Eni eyan wa nile atupa sabala awon alejo wa lori eto otun ojo lowuro oni. Koko oro ti a fe se agbeyewo e ni bi ile gesi se fi ofin de irin ajo awon omo ile Nigeria si orile ede ohun. Ile Nigeria na kuku ti dahun pe awon omo ile gesi na Canada ati awon orile ede mi wa o le rin irin ajo wa si orile ede Nigeria o. Lori oro ti Omicron yi na ni ta ba wa se be awon ewuwo lo ro mo awon anfani wo lo wa ninu e se ka fi ile be ni ki oni kaluku kuku ma so enu ona ile e oni kaluku gbe ibi ti eleduwa da si abi ona abayo mi wa ninu e awon nkan ti a fe se agbeyewo won re o ni abala akoko fun awon alejo wa lori eto otun ojo ni owuro oni ni ile television ipinle ogun ni ilu Abeokuta bi o ti je pe alejo meji ni a ni lero lati gbe wa si abala pataki lati ba wa da si oro na amo sa oko pataki ninu awon alejo wa ti wa ninu ile pelu wa alejo wa ti won wa ninu ile pelu wa na ni omowe sola adeosun omowe sola adeosun mo ma kiyan ko jumo e ka ro eyin olodu mo ki awon ololufe ikanni yi gbogbo ti tun ma gbo wa lori eto yi ni owuro yi oni di gbogbo kun to ma tele wa ni ori eto yi oni sare o e se pupo ko to di pe n woju ibere akoko si yin ile ise wa Ogtv a ma pogeju odun lojo kedogbo se koko ki wa na o ye yin o de like wa ile ise yi wa ninu ile ise to je pe won se ohun ti a n pe ni foundation ipele imo fun emi gege bi eyan kan ti mo wa n joko yi tori ngba ti mo wa nile iwe gbogbo ni se ogun poli ngba yen lohun to di moshudi abiola poli nsin ko to di pe a ni awon eroja ta fi n ko ise ni yara agbara ti wa lohun ibi ta ma n ware ta ma wa n gba imo so ta ba wa tun wa so pe a ni ore ofe lati je alejo ninu ile agbara ti kose bi pe apemo loku emo awa bi pe lata ile emo ti wa na le mo mo pada si awa ile emo le mo lo e bo se wa niyan opolopo wa ni gbogbo ibi ti e ba lo lorilede yi ko da ni agbaye sima ni dugbe ibi ina lo ti se tan ko to wa ni ilu oyinbo nfe ajo kawe ni ile iwe moshudi abiola polytechnic ngba yen na ni mi ba n ka lo lorisirisi be baba wa Ayinde Ṣọ́ọ̀gá ti jẹ́ àwọn àkọ́kọ́ tó kọ́ ka mascom ní àkọ́kọ́ sẹ́ẹ̀tì ní Ogun State Polytechnic táà náà tún wá ní orí ọ̀fẹ́ ibi yìí náà ni wọ́n ṣiṣẹ́ tí wọ́n fi gòkè títí títí wọ́n dẹ̀ tún padà wá síbí wọ́n tún wá ṣe alákòóso iléeṣẹ́ yìí ti di òkun omi òkun tó jẹ́ pé gbogbo àwa tí a ní orí ọ̀fẹ́ láti kọ́ ètò ìròyìn àti àṣà jákèjádò àgbáyé lónìí ibi ìwà ní orísun wa odò sì gbọdọ̀ gbà lórísun ẹ ẹṣẹ púpọ̀ pàápàá jùlọ yìí tí ẹ tún wá ṣe gbàgbàrì tí ẹ ṣe kọjá lọ fún mi ní ọjọ́ kẹtàlá ọjọ́ kejìlá àti ọjọ́ kẹtàlá oṣù tó kọjá yìí níbi tí wọ́n ti fi oyè bá àròyìn dámilọ́lá nílùú masha yìí mi ò rò pé yín tí ẹ mọ pé mo tóbi tó yìí lọ́wọ́ yín torí ṣe lẹ tú lọ́tún ló ti ń bá wo bí màá rí bá wọ̀ màá rí ẹ tí wọ́n jẹ́ káyé máa wò pé àbí mo ń ṣeju jẹ́ olùkọ́ yìí náà ni àbówó ti wá pọ̀ rẹpẹta àríró ẹ̀ rí ìyẹn ju owó lọ mo dúpẹ́ lọ́wọ́ yín iléeṣẹ́ yìí ò ní dúdú ẹ̀yìn bá a ṣe ń sọ pé nínú bíi làwa gbà kọjá tá a ti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ pé báyìí la ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ àwòkọ́ṣe tó ti jẹ́ náà àwòkọ́ṣe náà ló máa ma jẹ́ títa ayé ráyé. Ẹ ṣe púpọ̀ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe gbòòsà ó tún di gbòòsà èmi tún fi kàn kó o di gbòòsà mẹ́ta mo tún ráyọ̀ ìyá máa fi káàdì ètò ńlẹ̀ lẹ́ni nìyẹn ibi abálẹ̀ èròjọ́ dé ni àwọn èèyàn á pè wá kálukú aṣọ èrò ọkàn ẹ̀ nípa iléeṣẹ́ wa Ogtv àmọ́ ṣá nǹkan tá a ti wá torí ẹ̀ pè yín lẹ́nìí kì í kúkú ṣe torí ti à ń ṣayẹyẹ àjọ̀dún èmi ò tiẹ̀ wá mọ̀ pé ẹni ọ̀rọ̀ ń dùn láfọ̀rọ̀ lọ ká ní mo ti wá mọ̀ pẹ́yìn tí ní gbogbo yẹn lọ́kàn tẹ́lẹ̀ ni bóyá màmá fọ̀rọ̀ yìí lọ yìí ṣùgbọ́n mo rí i pé bá a bá gbà yín láàyè wákàtí kan àbọ̀ kan tá a fẹ́ fi ṣètò yìí ẹ̀yìn ọ̀rọ̀ Ogtv òun náà la máa fi gbogbo èso àmọ́ ṣé wọn àtòrí ẹ̀ wá gangan
eje nbere laturi e ojo ketadinlogbon osu keji odun 2020 ni ipinle ogun ati ile nigeria ile ipinle ogun akoko nu nkan gbogbo ni ipinle ogun na la tun ti wa re ni akoko to larun corona nile nigeria atomu yen na mo ninu gbogbo ipo kini ta nse olohun asanu wa npinle ogun lojo ketadinlogbon osu keji odun 2020 ni ile nigeria ni akosile ni akoko to ni arun corona ase lo won ni pele keje arun yi de o lagbara iyan na tun lo o ngbo ya ipele keta de won ni yen je delta variant iyan na tun lo iya wa wa lenu e yi ni won wa pe ni omicron variant won ba tun ni iyan na tun wa lagbara o koja adende nu agbara ti e sugbon ile gesi wa gbo fi ile gba o ni om ile nigeria o sayi fun yin o lati wa si orile ede ohun o lori ti oro omicron yi na ni eyin lo nimo nipa oro to nlo awon nkan wo lo ro mo ipinu ile gesi bo ti ejele nigeria na ti se pinu pe ngba ile gesi ko lamudamu ye gbe won na ma de bi o ko ni kaliku wa lenu na le awon nkan wo lo ro mo ase olodo seri opo gba olohun a fun yan ni awon ebun kun to je pe ebun yi eyan o ni mo abi ko mo die nbe ko ma wa mo lo igba mi awon to nwo eni tolohun fun lebun ti o mo lo ati ma wo latokere won a ma saye si e won a ma gbega amo sa oto ni ka gbe ni ga oto ni ka kun nile oto ni ka wa gbo ti e wa mo ba ara wa iyen lo se lo je ohun ti mo le fi se afiwe nipa ipo ti orile ede nigeria wa ni ile alawo dudu lati ibere pepe ati oju ti awon orile ede to ti goke apa agba ti won fi nwo wa papa julo ko to di asiko pe oluwa fi epo robi dawa ni ola ni ile alawo dudu ati awon ipa ribiribi ti egeti ati nko gege bi orilede to goke agbaju ni ile alawo dudu a lo jaye fun eto omo eniyan e je ki agba ominira wa ara wa o gege bi iyi ti a lo se ni ile South Africa abi opopolopo awon orilede to wa ni ile alawo dudu to je pe ti ogun ba nsele abi ede ayede ba nsele a na owo a nora a duro gege bi egbon fun gbogbo awon orilede to ku a mu omi alafia wo be abi ki ijoba ologun koko ti ede ko jajoba gba lowo ijoba awa ara wa ki olori orilede nigeria dide gege bi orilede ti oluwa fi sipo agba ni ile alawo dudu bi baba wa olusegun ba so don sese laye igba ti won pada wa gege bi ijoba alagbada ti won lo sorilede won pe ah ah wo le gba ijoba ta fi ibuyan orilede alawo dudu o ti dagbaju ti aye ati jolo ni tunbi nubi ni baba na won ti ba won soro oya iwo ko eru e je ki ijoba ton yan ko pada sipo bi kaidu lo se loju wa ngba yen sugbon sele o fi han pe ipo to lohun gbe nigeria ni ile alawo dudu ki se ipo kekere sugbon sa ti oni baba pe gbe ni ankara won a fi kole won a fi kodoti ni ori ta ba ta wa be si pe gba wa ni ekufo ni o wa fi ndi pe afoju di bere papa julo ngba to wa je pe eto omo eniyan wa jo wa loju gege bi orilede iwa ajebanu o ti wo wa leje debi pe orilede South Africa nitosi wanbi won o ti e wa bikita nipa bi won se nte to awon ara wa loju lohun ngba to ba tin sele laarin awa ara wa alawo dudu ngba to ba ba di pe orilede to goke agba gege bi ile oyinbo UK won so pe ah
ejo ko le yin o e gbodo gbe balu wo oluwa o nitori e darun coronavirus keji ton pe ni omicron titi digba ti awa ma fi tun le wa to tori emi awon eyan ti wa ti dukia ohun la koko julo ni di ti won fi yan awa ti ko gege bi olori awa si mulo nbi ifeyin o ba mulo ati dube lo iwa se orilede eni kon lo ti e wa fi ohun safefe awon orilede mi na wa so pe bi Canada koda Saudi Arabia na awon na so pe e fi dimo le yin o balu ko gbodo bira lati orilede Nigeria ati awon orilede kon be na wa si orilede wa o ni won ba agba ti awa ti ani ako a fi emi eyan ati dukia ni orilede ti wa to je pe ohun la koko fi se ohun akoko ti a le fi se rara teyin ba ti en fi sere ni odo yin o e je ka wa da ogbon si oro wa ninu ile ti wa na gbogbo yi to tin sele e ja wogbon ti a ma fi wa ona abayo ko to di pe agba alejo laye ni ilu wa emi gege bi eyan mi o ri gege bi nkan ti o tabuku ba orilede Nigeria lapoko oro o ma yo bi lapo lona keji na oro na ma yo da lapo o wa da bi pe bi a ba se gboro ole ni o ma toka si bi a se ma huwe wa si oro ta ba gbe le be ye ba se fu na ma nso oko e to ba je pe iso ti ile UK so pe e fi di mole yin o fun gba die o nitori pe o so idi pataki pe ninu eyi to nsele yi omikan yi won ni South Africa to je ikonu orilede alawo dudu won ri pe iwadi fi han to de fi di mule pe arun yi ti bere nbe wa wa tun mo pe orilede to je pe a ni eyan to poju ni Nigeria to je pe a le fi gba kan ma wole jade to ba ti je ko sele be o se se ki o ti san debi e ki a mu orilede Nigeria na mu ki se orilede Nigeria ni kon ni won ni ko ma wole won ti so idi pataki oro ton gbele yatona ton fi so emi o ro pe bi awa se wa wo gege bi e bori ba 40 bi bori photo a bere nkan ta ma fi wa ki ori fifo yi lo awa wo pe ori bibe ni ogun ori fifo be mi se ri bi awa gege bi orilede se ngu ipinu UK lori oro omikan ni ko ti bodo ori be tori ta ba wo mo na ro yo bi lapo o se njo da lapo won so fun wa pe ase won so pe awon ri pe ayaru to bele yi o lagbaju eyi ti o ti sele tele lo won si ni okere ni oloju ko to bo ti mekun so won o fe se gege bi ti wa nle yi to je pe ti nkan o ba ti doju gongo ai mo pe o ye ka mura si owo ta wa fi nse joba ti wa nbi ni pe ta ba n lo lati ibi ta ti n soro yi si OGBC a si ri pe OGTV afara kan da mi nu legbe otun legbe osi o ti wa gerege tele o wa di pe afara ohun ko da mo a si ri leni a ri lola osu akoko koja osu keji koja a ni se nkan kan ti o di gba ti o ba di pe ijamba moto sele abi emi lo si ki ijoba to wa dide tan wa ku eroja pe it's unfortunate la mama gbo ki la ti wo ko to di gba yen ijoba to n so fun wa pe awon ohun duro di gba ti wahala ba sele o ka won to mura ti o ka wa so pe le yi ti tele ki le Nigeria na o Nigeria na o ki eyin na o se awoko se ta won se yi o tori le fi di mole yi o fi di mole yin o ka wa tun le wa se o ti ijoba Nigeria ba wa so pe ninu nkan ta awon ara bi ti e so kini itumo e nkan te mi ro ko ye pa kokko gbe wo di yen o tori ti eyan ba si oro gbo ninu ede Yoruba alaye wa no agboye wa agboya wa teyan ba la se nbe bayi eyi ta wa se agboya la gbo yi o
Ah ah, ki lo de to bi jagbo yin. Agbo ya lagbo nitori pe kini idi ti orilede UK se so pe ka fidi mole mo ati awon orilede mi fun oba se lai lai ni omo we ni won ba atiko de omo we ko se lai lai ko de tun je ko tun je lai lai e ka ma gbagbe pe ngba to ma fi bi ode ose to koja ti iroyin ma bere si gbe ko won se wi pe ikilo ti wa saju lati odo ile okere to ni pe ka fi di mo lenu ka ma ti rinrin ajo o dabi ojiji ni to je pe se lo ye ki o ti pe akesi ijoba orilede Nigeria sin se ti se pe ru igbese be na lo tun mu ki orilede Nigeria abi ka wo mo orilede Nigeria papa ka fi gba si binu tori agbodo so pa agboya lagbo e se atokun mo n lo oro agboya e won ti pe awa si ibode ti wale papa ofurufu wale ati gbogbo ibode ti o ba orilede wa wole ngbati arun ajakale yi kokko bere ngba yen lohun to je pe awon eyan janko janko lo n wole ben te ba si gbagbe ki se ile alawo dudu ni arun yi ti bere ara o ile oyinbo na lo ti bere nigba to bere laye igba yen lohun ta wa tin gbo ko sele lohun iru igbese bayi ijoba ti wo gbe ngba yen o tori pe won wa gbegbe se en gba en gba to wa de arin kun lori takun e mo pa bere si bara wa wi pe ah abasi ti gbegbe se bayi igba ta wa ti bode pe e ma wole mo igba yen ko lo ye ka ti o ye ki awa goga ko ka ti ko eko lati be ngba yen eko ta wa ko ti a mulo gege bi orilede ngba yen mo fe le so pe ohun ni orilede to ti goke agba la won mulo ni asiko yi mo so pe owo ti a fi mu dukia ati emi araalu ati se ijoba o yato laarin orilede to ti goke agba ati awon orilede ta ba wa nile alawo dudu nigba ti o je pe ibi ti nkan ti nwa lo kokko n pariwo pe e ma wa orilede wa mo fun igba die o o ye ki o ye wa pe agboya lagbo gege bi orilede ki se agboye bo ti e je pe mo se se ofin yen pajawiri ni ṣugbọn lọpọ ọgba nigba mi a ma n se awon ofin pajawiri kan lati daabobo awon ikolo ti iba sele ni oju ti temi ijoba ipinle orilede UK won ti wo pe ton ba fun orilede won yi ni aye bi ose kan ose meji pe ni ose meji ti gba ta wa yi o se se o ki e ma ni anfani lati wa si orilede wa o iyan le se okunfa iku opo ko to di pe iwon ba atiko ti won fun awon lede lati mo pe a ma fi ofin si ke wa sori lede wa ni baba yi orilede to je pe won ni nkan ton pe beta owo won ti se iwadi loorekoore nipa eto ilera ọrọ aje ti se pe boya ko jile ni a ko dede se ofin iru orilede be ti won ba ma gbe igbese won ma n gbe igbese to to ni igba to to ni won ti le wo pe ti won ba fun awon orilede yi ni aye pe ni ose meji si gba ta wa yi o a ma fi koko si enubode wa pe e ma wole o wọn wá wò pé kó tó dìgbà yẹn ẹ̀mí mélòó ló ṣeé ṣe kó ti ṣòfò wọn ti lè gbé méjèèjì wò kó wá wò pé tá a bá ṣe báyìí ó ń fún wa ní orí ọ̀fẹ́ ju pé ká ṣe báyìí lọ èyí tó sì jẹ aráàlú lógún tó dáàbò bo ẹ̀mí aráàlú àti dúkìá ní ìjọba tó wo nǹkan tá à ń pè pé ẹ̀mí aráàlú dá àwọn lógún ju ọrọ̀ ajé lọ òun náà gbìn tó bá jẹ́ pé ọrọ̀ ajé jẹ wọ́n lógún owó jẹ wọ́n lógún ó ṣeé ṣe kí wọ́n fún wa ní àyè pé láti oṣù tó ń bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ àbọ̀sẹ̀ méjì sí bàtà wàyí a máa fi òfin dé báyìí bá báyìí ṣùgbọ́n ṣá àwọn owó tọ̀rọ̀ owó ti ẹ̀mí náà wò ìpalára tó máa ṣe kó tó di pé ó di ọ̀sẹ̀ kan tán fún wa àbí ọ̀sẹ̀ méjì tí wọn ò bá tì fún wa pé a máa ti ẹnubodè wa bóyá òun náà ṣe so àgbọ́yé yẹn lèmi rò pé ó yẹ kí àwa kọ́kọ́ gbọ́ tàbá wá gbọ́ àgbọ́yé yẹn ó ṣeé ṣe kí ìjọba ìpínlẹ̀ uk náà wá sọ pé ẹ má bínú wọ́n sọ pé ọ̀rọ̀ yóò bì lápò ó tún yọ dà lápò
to ba wa je pe awon ton fi so lowo pe bo ba wu ni awo dogun bo wu yen ko sodo ofa awa ti se nkan ta ma se ni lai si di pataki kan lai salaye ti ogboro a si ma so pe won fi se ikani sugbon bo se lo yi o ye ka ma gbo agboye ni opo gba nitori pe ko si eni ti o ma ri pe ni ose meji si gba ta wa yi ye mi bayi se se ko sofo ati pe ta ba gbegbe se ko to di ose meji si gba ta wa yi a dabu ye mi bayi to wa mu pe e ja dale lati ko yi ojo ta ba ri bi e je ki mi bere se wole lati se bi me se ro pe o se ri ni yi to wa se pataki ni pe laarin ijoba orilede Nigeria ati ijoba UK alaye nu won o ba bere fun kini idi to fi je pe odiji leju akelu pe ki a ma wo orilede yin o ye kon bere yen kini idi te fi fun wa ni aye pe bi ose meji si gba ta wa yi talaye ton ba wa se o ba nitumo a le wa so pe ah e foju di wa ni o gege bi nkan ti awon alalaye mi tin so tele won ton ba da laye gidi se lori pe ta ba fi aye le titi di igba yen ah ipalara ati isofe mi ni orilede awon apo ju be lo awon teyin ti na to ti e ma wa todo awon te ba gbagbe pe ki se le alawo dudu ni arun yi ti nwaju keke ti e ma wa yen gan a fi da bubu yin na ni nitori pe ba fun muri ni ba fun bada mo se wa awon ya lo se se ko sele yato ti agboye e o da ngba to ti e wa je pe ki se le UK nikan Canada Saudi Arabia awon papa ti gbe igbese e ja wo na ko to di po micron gan wole awon to ye ko rin ajo ile lo sile mimo meka ni odun ko si anfani isin ti Saudi Arabia na te tun si gbe ofin sori irin ajo se ko tun ni mu akobada ni abi kini ka afojusun wa bi gbada de woro ti ye ka ma tun se si okan kan eleyi to de je pe oro ikan ninu awon opo lati to gbe islam ro ohun ni ka lo rin ajo ni moyi se atokun ninu iwe mimo musulumi ninu awon opo isin to gbe isin duro dada ta ba ma rin ajo lo si ile mimo won fi awon alaye kun balegbe aha bawo la se fi lesi bawo le se fe bi si ta ba gba pe dada ìrìn àjò tá a máa lọ wọn sọ bí ipò tó yẹ ká fi ẹbí sí ipò tó yẹ ká fi ara sí iye ẹnu tó ti ń jẹ tó ti mu láti ọ̀dọ̀ ẹni máa rìnrìn àjò tó jẹ́ pé tí ò bá sí nlé ó lè ní bó ṣe jẹ́ ní ọ̀rọ̀ ẹ̀ ṣé ó ní orí ọ̀fẹ́ láti ṣe ìpèsè ilẹ̀ fún kó tó di pé ó lọ ẹ nílò ọ̀rìn àjò náà ṣé ó ṣe àyẹ̀wò kínníkíní ṣé ó ní ìlera tí ó gbé ìrìn àjò náà torí ó lọ ń ṣiṣẹ́ fún iṣẹ́ ẹ̀sìn ló lọ ń ṣe ọlọ́run náà mọ ìdí pàtàkì tó ṣe sọ ní àsọyé pé ẹ lọ sí ìrìn àjò kẹ ẹ lọ ṣiṣẹ́ fún ọlọ́run bọ̀ kẹ ẹ tó lọ àwọn kan báyìí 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 gbọ́dọ̀ wà ń pò fún ẹbí ara àti ẹ̀yin gangan tẹ́ ẹ lọ ipò tẹ́ ẹ gbọ́dọ̀ wà ní ìlera ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú tí ó lè rin ìrìn àjò tá a bá wá wò ó ní ìrìn àjò lọ sílẹ̀ Saudi yàtọ̀ sí pé a lọ ń ṣẹ̀sìn mo rí pé orí ìsun ọrọ̀ ajé àti owó bàǹtàbàǹtà ló máa ń rí fún orílẹ̀-èdè yẹn torí tí àlejò bá wọ̀ lú rẹpẹtẹ tán wá ṣẹ̀sìn ọrọ̀ ajé máa gbé pẹ́pẹ́ sí káràkátà gbòòrò sí iye owó tí wọn ò bá rí lásìkò yẹn ó máa yàtọ̀ sí ìgbà tí kò sí iṣẹ́ ajì tá a bá wà wò lọ gbogbo èèyàn tó máa wá gba físà mò ń lọ fún iṣẹ́ ajì ó níye tó máa jẹ́ ní káàkiri àgbáyé tó bá jẹ́ pé ilẹ̀ saudi dàbí ọ̀pọ̀ ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ pé owó ni akọ́gbé síwájú yàtọ̀ sí ẹ̀mí èèyàn àwọn òní sọ pé owó tẹ̀ ń kó bọ̀ wá sí ọ̀dọ̀ wa yẹn ẹ má kó wá nítorí pé àjàkálẹ̀ àrùn àmọ́ àwọn wò pé gbogbo nǹkan tọ́lọ́run làálẹ̀ lọ́nà pé kẹ́ ẹ tó wá rìnrìn àjò gangan ìwọ́gbọ́gbọ́ fún ara ẹni tó máa rìnrìn àjò ipò wo ló wà nípa àlera àwọn ará ẹbí tó máa fi sílé ipò wo ló fi wọ́n sí ǹjẹ́
osojuse e je won na poju osun ka wa wo pe awon ajakale wa nsin ti ijoba Saudi Arabia ba wo pe awon daabo ba awon ara awon lohun eyi arin ajo na awon gbodo ro ti yin mo ti ta won e n ko wo bo wa fi ise si e ra oja te ba n bo won gba le ede si abi won ara jije won ara mimu ni gbogbo igba yen ile Saudi o le fi oro aje won bo se mari yato si ngba ti o si arin ajo lo sodo won ti won ba wa dide pe e ma wa o o ni owo ta won na ma padanu sugbon je ti oba ti o ba wa wo pe a ma padanu owo a ma padamu emi but owo la ma munu mejeji na e ja fi owo le ka da abugbe mi nitori ilera ni ogun oro emi to ba si wa ni sise ni nowo ni jere bo se ye ki opolopo ojoba ni orilede ta beru olohun mo se kon ma ronu yen tori mo mo pe ti Saudi Arabia meka ba wa nle alawo dudu o se se nitori pe owo ta wa nwa ati iwa je banu ki ta ti rowo ni won ati pero soko pe e ma bo ko si wahala nitori owo ti awon fe gba owo yen de ta ba gba ba se ma da po ti wa sugbon sa bo lohun se to o si fi iberu olohun si awon opolopo ijoba lorilede to ti goke agbaye o si fi iberu olohun si won lokun iberu olohun yen ni awon si n fi si waju ninu gbogbo ohun ti won se iberu olohun ina de ka wa na wa ko gege bi eko ni ile alawo dudu to pe o le ka ko ma gbe si waju tori ta ba beru olohun ta beru eyan gbogbo nkan ta ba gbe odawole ani lo siwaju bo nbi ta ba ti je pe emi eyan jo wa loju iteje sile o ba ti poju be eyan ba n sise bi erin o se se ko je ise leri oda lara awon ewu ta ti menu bayi eyi ti o ro mo fifi ofin de irin ajo si ile gesi yi ati e ti menu ba awon ewu to jo mo bo se ma sakoba fẹto ọrọ ajé àti bí orílẹ̀-èdè ṣe máa mọ̀ sí lára káàkiri bẹ́ẹ̀ lọ ẹbí ń kọ́ torí ẹwọ́rú ìta là kọjá kó nílé gbélé kó nílùú gbélù tá a ṣe kọjá náà ọ̀pọ̀ àwọn èèyàn lórí ìrìn àjò wa ń gbà yẹn tí wọn ò lè padà lọ bá tọmọ àtayé àtọkọ wọn lọ́hùn ọ̀pọ̀ náà ló lọ lórí ìrìn àjò tí ó lè wá ti a de ti n roye pe a ti n bọ kuro nu e a ti n bọ kuro nu e elomii gan se n gbaradi ni pe o da nigbati gbogbo ede ti n fẹri diẹ o ipele kini ipele keji yo ati ere ti kẹrin tun to jalu to tun di omicron ọpọ ẹbi ma ti n padanu ara wọn lọ diẹdiẹ aba ko bayi naa tun ma abi ewu naa ewu nla kọ lo tun ma mu wa iru elomii to ti n di gbade ara gbọn pe disemba yi o ohun bọ n le o ohun bọ wa bẹbi ara ṣe ọdún àbí kóhun tí ẹ wá kóhun tí ẹ kó máa bọ̀ nílé ṣe aráyè yọjú mọ́ báyìí àbí bẹ́ẹ̀ ìpínyà ò ní máa dé láàrin ẹbí. Àìṣe atọ́kùn gbígi bá wò lùgì tókè láì máa ń gbé. Tomi kúrò yìí làwọn àkọ́kọ́ mú kúrò. Ẹni bá sì wà láyé ló ń ṣọdún tẹ́mi bá wà aṣọ́pọ̀lọpọ̀ ọdún básìkò bá dẹ̀ dé ká gbà fún sànmọ́nì ká gbà fásikò bí ọlọ́run ṣe tóbi tó ná ọlá ńlá ẹ̀ tó jẹ́ pé ìmọ̀ àti ìwádìí ó ń lọ lóòrèkóòrè ní àwọn orílẹ̀-èdè tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe yìí nípa ìwádìí lórí ètò ìlera ṣé ẹ mọ̀ pé bí àwọn àrùn yìí ṣe ń súyọ lójijì tó jẹ́ pé àwọn náà ń wò pé kàyéfì ló ń jẹ́ fáwọn lọ́lọ́run fi títóbi ẹ̀ hàn àwa ẹ̀dá bá a dẹ̀ ṣe ń di pé à ń tẹ̀síwájú lórí eléyìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ nìmí tún rú yọ ìbéèrè tábà máa bèrè lọ́wọ́ ara wa lórí ìta yìí ni pé nígbà tó orílẹ̀-èdè tó ti gòkè àgbà tó jẹ́ pé ọlọ́run tiẹ̀ ṣe débi pé bọ́lọ́run ṣe kẹ́wọ́n tó nínú ìwádìí wọn tí ò fìgbà kan dúró rí tó jẹ́ pé wàhálà wà wọ́n ṣe ìwádìí wàhálà ò sí wọ́n ṣe ìwádìí ohun tó máa ṣẹlẹ̀ bí ọdún méjì sí mẹ́ta nípa ètò ìlera ètò ọrọ̀ ajé ètò òṣèlú àwọn ti ṣe ìwádìí ẹlẹ̀ láti sìn tó jẹ́ pé kó tó di pé sáà yẹn kọjá làwọn ti mọ̀ ètò kan ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ
nigba ta won arun yi bere olohun fi tito bi e ju gbogbo e daye lo o ti je ka mo ti be ti ko eko gege bi orilede eko to awon yen o ko gba yen orilede bo se gbo ka gba to eko yen no ti ko ni won fe mu lo nfin e ri pe to pe won mo pe ko na faro ti e ma bere ni nkan bi osu mefa ti gba ta wa yi o won ti se opolopo ise lorisirisi lati ri pe ko ti e ma sele rara abi to ba ma sele ko ma tun kankan bo o ba won lojiji atun ko nbe ikeji na tun wa iketa tun wa eleyi ta tun wa ri yi ona to ba yo ona ara ni nipa be awon na wa wo pe awon igbese kan wa ta won ti gbe ni ateyinwa to ku die ka to inu etisi o si njo ni le meji gbogbo obi ti kudie kudie wa fun ni gba ti akoko ikeji ta won na ti kweko ohun ni won mu lo nsin se mo pe gba yen awa na so pe ah ibo de ta se wa ti yo o ti ye ka ti ko to di asiko yi eran ti gba yen pe opolopo awon omo eyan to ni fun ni fun ni ko ni ilu yi ma fe le so pe won fi papo ofurufu ati opolopo ibode na fi le fun gba yen pe awon ti bi o ti wole to awon o ti wole nigba yen lohun ko to di ko won se ye wa so pe ah eja ti se nilu to je pe gbogbo aparo to ba wa lori ile la ri pe won ojura won lo afi to ba gori ebe se ri pe aparo kan ju kan lo la fi opolopo kini se ngba yen fi wole ti wa lara wole ti wa lara awon ti to won wa ri pe aparo kan ju kan lo ni ile America emi eyan kan to ba je mo America bi pe gbogbo emi America lo se lodo won awon mu be bi mo ro pe awon ti o so pe eja ti lojiji ninu eko ton ti ko laarin yi to sele tele ni won ti nwa atunse atunse yen lo ye ki o wa nnu iwa ti wa na gege bi ijoba orilede aralu ati gbogbo eka ti o ba nipa lati ko nipa bi a se ma weyan koko lori nkan to sele yi emi ti e nwo pe ngba ta wa ta fasoke ta ni beyin ba ko te gba labo awa na a ni won kun beyin ba ti bode yin awa na ti bode ti wa ha orilede to ti bode e pe e ma wa o won mo pe ni seju seju ta ba de embassy laarin awon mo orilede nigeria to po repete o to je pe mo fe lo sibi mo fe lo sohun mo fe ja mo fe ja ni o si niye ton fin gba iwe pe mo fe ja ko lu yi na o ton ba gba repete bi melo kan na ma fun ni ore ofe lati lo wa tun tun gba elo lo nwole fun orilede to ni e ma wa lasiko yi se orilede na wa so pe owo yen e ko sapo a fe mo na ba won na fe wo o ye ka po wu lo be nigba ti oni milk wa se ere talagolo to ri agolo milk elegbe ona to ta wa ni ohun roju ki la wa nso nfin emi wo pe ni gbogbo nkan to ba sele ona abayo ma nwa ka wa bere pe eyin ni ka ma wa si lu yin si on abi a si na jose fun baba yi bayi le ni ka ma wa kini idi te ni ka ma wa awa fe je ki orilede a fe fo omo lakoko ekeji ko ti e ye wa gẹgẹ bi kini se nsele a fe gu ile wa fun ara wa na ta ba wa tun ile wa se a sese wa mo bi alejo se ma wa ka na ma so pe be se tun le nse o kawa na ma tutu wa se o ekeji kini ta ko jade pe ka ma lo gba ni abere aje sara opolopo wa ta ti gba koko ta ti gba keji a ri pe kini yo fi be po to bo se ngu orilede yi ko po to iya wa ta o ti le to wa o ti le to wa o ye ki a ma fi iyen so pe eleyi to nsele yi ngba te ba ti le kun mo wa teyin dajoba nse lohun teyin tun ta awon eyan nse awa nbi na ikonu awon osoro ti a ma ni ni pe te ba ko kini jade ko n to ye awa eyan ti awa nbi kaka te ma ti le kun mo wa e ma ko nkan teyin na nlo lohun te fi tun ti se kẹ ẹ máa kó wá bí nítorí tí odò kéékèèké bá ṣàn lọ rẹpẹtẹ tó ń bá papọ̀ inú odò òkun náà ni wọ́n ń darí sí sóńgbà tó jẹ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé náà là ń ṣe wọlé wọ̀dé wọ́n ra wa.
be se ntun ti se lohun e ma je ki o ma san dodo ti wa na nbi e se pupo e ku wa tutun nu alejo wa omo we sola ade osun ti ya ba ni ka wo ile gesi ati ile nigeria omo ni ile nigeria je si ile gesi tori we la be won ni orile de yi ti gba ominira ṣugbọn ta ba gba ominira ta ri won gege bi iya wa ta ri won bi baba wa tori asan somo ale ti won wa ni to nitori arun to wole de yi o omo o le ri baba omo o le ri iya iya ati baba na o fe ri omo koni kaluku koni kaluku so ojule e o da ṣugbọn je kawo ninu alaye te se e soro nipa eto oraje a o ti ti enu bode orilede kan sike ja se nwole an jade eto oraje o fararo ni bayi to ti wa di wi pe koni kaluku tile kun le e eto oraje ki la se fe se si ah e se atokun eri ninu owe yoruba won tun so won tutu so pe inu esisi onjo ni ni emeji won ni bomode ba subu awo waju ta baba subu awo do ma nwo ninu gbo awon owe ta pa le yi o si eda alaye kun bi aye to le re ori mami ko si ba se ma se ntori ni bi ni re lọlọrun dale ayi ni ba gba aya gba kebi ni bi ti gbo wa pade ta joko yi to ma ni aso di en pa ri aye a so yi toju a so ikeji Olorun de ni to n ba se ojo to ba ro to ba ta ti kokun aga orun na gbodo wa ira wa tan loju to mo ko ṣugbọn na tan gbogbo awon kan yi ohun se ni pele pele ni won do n sise fun ara won nipa ta ba fu aso a gbodo fa aso ko to di pe ata ta ba fu aso lati mo pe ibo la ma ta aso ohun ti ise gbo baba ba fu aso ton ta ba ko dani la se ma wa bi ti a ma sasi ni opo gba lorilede yi bi tolohun kewade nigba ta wa ba fu aso ton yen ta ku dani baba mere bi ta fe sa aso si a bere pe ibo la ma ta se ka ti e to be si fo aso rara a ma bere si wayi kakiri kakiri orisirisi ona ni oro aje fi n gboro gege bi eyan ilu orilede imi wa to je pe abele ni amajo mase ni were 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 imi wa aba ile to se imi wa adi pe orilede n ba orilede se gbogbo awon yi lo ni aye ti won to fi n je ki oro aje orilede ko ma jo ajoroke to ba wa di pe ikuna die wa ni apa abiko o ye ki apa abomi na wa to je pe a le ma fi bomi tutu ti ara wa ko to di pe ibi ti ikuna wa ona abayo ma wa sugbon se orilede ta wa yi ibi ta ba ti koju si na la koju si igba ti a ba di pe ijakule wa nbe la se ma ronu pe ona abayo won mi la tun ma wa se ko to di pe epo robide a n jẹun a mu bi mo se kere to laarin awa mẹta ta jokun bi ẹkọ alakọbẹrẹ to jọ fẹ mo lori ọfẹ ati gba nbẹ kọpu to n fun wa yi nkan ta fi mu kini mo gba laye gba yẹn lọhun nitọfẹ a n mu ti gba yẹn lọhun lọfẹ laye gba yẹn wọn n wọnu lewa ba wa pe iwọ yoo ni ba baba ẹ loko iwe ni wọn ma ka ọrọ yan o de di pe ko ka ibo na ti rowo iṣẹ agbẹ naa ni nígbà tó sì ya ọlọ́run wá jínkan pẹ̀lú epo rọ̀bì ó wá di pé abẹ̀rẹ̀ sí ko ó dòkè òkun apá gbogbo èyí tí ó wà ńlẹ̀ mọ́lẹ̀ apálẹ̀ àwa pé yí pé epo rọ̀bì náà ya ni gbogbo wa máa la máa ma jẹ la máa ma mú ó wá di pé àwa ń jẹ ní jẹ pé à ń jáko sáyà àwa kun nílẹ̀ de òǹgbẹ pé bí kíní ṣe ń wọ yìí àsìkò tójú máa rọ̀ wá tó bá dẹ̀ ya òòrùn máa dé ọ̀dàtúndé èyí tá a bá tọ́jú la máa fi la ọ̀rùn já kó di pé àmọ́ gbogbo ẹ̀ làwa ń gbéràgbéra orílẹ̀-èdè tí gbogbo kìíní yìí kàn náà ló jẹ́ pé ọrọ̀ ajé wọn ó ní wọn lára díẹ̀ nítorí pé wọ́n ti pọn mílẹ̀ dòǹgbẹ ni wọ́n ń wo ibi tí wọ́n ti tọ́jú owó sí tẹ́lẹ̀ nígbà tí ó ń ṣàn ni wọ́n fi ń gbéra ṣé orílẹ̀-èdè náà la wà nígbà yẹn lọ́hùn tó níjọba ilẹ̀ amẹ́ríkà
won fun awon eyan ni owo bo se wa nu le o kon ma je kon ma mu ibo no ti wo won ninu omi ti won ti pon le de ogbe awon bi nitori pe gbogbo e aje to ni aje fo ni a tun wa lo si le lo ti olulu le wa labuja awon lo pin owo na eyi to lo si ijoba abile eyi to lo si ipinle ati ti ijoba apapo a tun se titi a towo bo owo to wa ni osunwon ti a ma ntoju nle tori atiko bayi aje ajerun gbogbo leyi lo nda wahala le ngba to ba de wa sele bayi ati ki a ronu pe ta ba n ba wa niru ipo ta n ba wa yi ti o de le sala sele awon owo ni ona abayo mo ro ko ti ye ka ronu to je pe leyin eyi to ko sele yen a ti bo risi gbe awon igbese kan to je pe a je ki oro aje wa ko gboroju bi o se wa yi lo to je pe ki se pe ton ba tile kun bi kan gba le ni lojo keji o ti han pe a ni aje seku e se ti a ba wo oro antilekun atilekun yi ekun lo n ba ikun wa bi eyin agba ti se wi ti a ba wo a ri pe nigbati isele ta koko sele ninu awon ipinle eyi ti won ti e gbosuba fun pe alaafia joba o si tete kapa aroye ipinle ogun oro wo mo nbe adupe lowo awon to tun ko akoso wa ni ipinle ogun bi won mo pe ti o mi kran yi na bala koso ebi alabojuto eto ilera tin sasotun be lu sasosi gege bi ase ti olori oko loke lohun iyen gomina to ti fi lele adupe lowo olorun ṣugbọn baba so wi pe nipinle ogun wa nbi ari ona ta fe gbe igba awa n wo pe bakan la se fe se se mo pe enikan yi kuku jawade opo eyan ni jejo mo igi kan sire ohun o le dagbo se ipinle ogun ipinle eyo kan soso ni ninu ipinle 44 ati olu ilu ile wa abuja to parapo to nje orilede nigeria ngba ta si ma gbo nisin won loro omicron yi o dabi eni pe won lo ti se nikan pin na ni orilede wa nigeria ipinle ogun la wa si wa adupe opolohun gba gbogbo ogo lodo ti wa nbi bi orilede kan se wa tilekun to ni awon eyan ma wa sodo se ipinle kan na le dede dide kole mi na fe tilekun kawon eyan mi ma wo orilede labe ijoba apapo se olodo bi ajakale aruba wa to ba bere lati biko ibi to di koko bere ye o sese ki a wo pe a fe ki o ni ore ofe lati lo si awon obomi ti joba ba bikita lati le ti won tete gbe igbese ti won da ibe yen si pe eyin te wa nbi o e ma koja si bi o eyin ti bi na e ma koja sohun titi digba ti a ma fi se atunse lori ajakale awon to n ba awon ara bi fa mo ri pe rujoba be o je joba to je pe ko sun to n gbe debi to ma sun funfun ṣugbọn joba to ba ti n sun to n to n gbe debi pe wa n sun funfun iru joba be ma n dake debi pe a ti bara le bara oko ko to di pe won gbe igbese to ba je pe a fe wo ohun to n sele kakiri agbaye gẹgẹ bi awon kan so pe atilekun fun won ti nitori pe kon le tun ile won to ton ba to ile won ton kon se wa nowo alaafia sara ta pe awa ti wa alaafia nbi o ona bayi lona abayo eyin na e gba nitori pe e nbo lodo wa o to ba sele ni orilede ta wa yi na to je pe a ri lasiko pe ibi bayi ipinle bayi ile to bayi ajakale arun debe ìjọba ti fi òfin múlẹ̀ ó ti lè má jẹ ìjọba àpapọ̀ kó jẹ ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àgbọ́yé tó bá wà láàrin ìjọba ìpínlẹ̀ bẹ́ẹ̀ àti ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ pé a ṣe àkíyèsí pé èkó báyìí ó ṣẹlẹ̀ níbi báyìí báyìí a sì fẹ́ kí ó ta bára lé bára oko nípa báyìí a fẹ́ gbé ìgbésẹ̀ pé àwọn ará bí o wọn gbọdọ̀ wá bí àwọn bí iná gbọdọ̀ wá sí bí o títí di ìgbà tí a máa fi ní ọ̀nà àbáyọ a fẹ ṣe léyìí nítorí pé kí o má di pé ọmọ dàpọ̀ ní world world
ati pe ki omi tutu ma san won nu omi gbigbona la se se le fun iwon ba igba die eleyi le fun orilede be ni ore ofe lati da owo jo abi lati fo sowo po lati ri pe ibi to tin sele yi e ja ri pe a fi opin si to je pe ko ma lo di pe ara ile eni je obi oni kokoro a tete ki lo fun ngba to wa di oru to wa n se mu wa re oru o wa je ajo so to ba sele be agboye gidi ati sowo po lo sele ti ibi ti sowo to ba je ti wa pelu agboye ati goke agba ko ni lera ise pupo ti ipinle laarin orilede yen mo fi yen se ayaba ni sugbon lori ti awon orilede ti won ti ilekun ile won yi bo ti je ile Nigeria na ti fofin de won pe eyin na e ma de bi o tori ile Nigeria na ti so pe ki ile Gesi Canada ati awon orilede mi ka won na fi de mole won ka won na ma wa Nigeria ki won ma kokoko wa bi ebi o ma atun apin fa awon orilede Nigeria adupe pupo lowo ijoba apapo orilede Nigeria amo saju gbogbo e lo tori asiko wa ti o ba wa sore asiko yen sare linje linje bo se wa nlo yi e ti salaye lopolopo bi abawo awujo wa eni lomo nle Gesi eni ni Canada eni ni ni America eni ni kakiri kakiri to si je pa awon omo won yi won lori ofe ati wale lati gba ti ajabi ije corona yi to ti wolu boya awon omo ti won wa nro bi pe odun to n pari lo yi je nlo le lo yoju sawon obi mi awon na nisin afi kon fi de mo bi ti won wa obi si lo n po ngbe lati ri omo eyi lati ye odun to ti lo ki lo na abayo bigi ba wo lugi duke la kon gbe o eni ja to sa o ja o sa nitori pe lati tin ja ojo imi ni o emi to ba wa la lafia nu sodun baba si gbagbe todun ma tin bo pelu pe mo fe lo sodun bi mo fe lo sodun lohun la man fi sori afefe gege bi oniroyin ile ise agbohun safefe ati amohun maworan pe e se jeje o awako e ma sare ju o eyin te fe sodun na e ma mu para o e ma se bayi ma se bayi o pelu bo se sele yi na awon ajakale la nso pa e gbogbo bi ti eda ba wa ti alaafia ba ti joba nibi ti aye ki ojoku nbe titi di igba ti ore ofe ma fi wa lati rira pelu awon ololufe won nibi okun wa eyi to ja ju ni pe ta ba rira ni alaafia o ja ju pe ki a rira ni fiafia lo igba die ni kini ma wa ton ma fi wa ona abayo si to ba ti po ona abayo wa ta pade layo ati alaafia ta fi alaafia bara wa se iyen o tumo si pe alaafia na ni akoko ni ikeji ni iketa alaafia na lo si njoba ni gbogbo nkan mi tolohun da se le ma joba so pataki julo awon to ko tilekun orilede won atawa na ta wa so pe atilekun emi o fe ri gege bi pe mo foro yo yo adie da mi logun emi ma fo leyin eko ti a ma ko nibe ni pe awon to tilekun fun wa won na won se atunse lati ri pe idabobo wa fa awon eyan ta won ko to wa di pe ngba ti idabobo ma wa fa awon ti wa na awon ojoba wa kila wa na nse ngba ta ba tilekun wa fun lulu to tilekun fun wa ta ko tilekun ti wa ko won oro ni abi ati tawa na nse atunse lori pe ngba ti awon to ngba ma silekun ta na ba ma si ti wa anfani ta awon to mu je lori pe won tilekun awa na je nri eyi to se pataki julo niyan ti o ye ki ijoba orilede yi kon di mu kon lo kukudu ton ba se yen atilekun mora eni a ni tumo atilekun mora eni a wulo fun ijoba orilede to tilekun mo wa ati awa na ta tilekun mo pada ko wa ni je pe mo foro ya oro Yoruba si ni ta ba foro ya ro won ni oro ko ni tan le boroboro lase ijumare eledumare ya ba wa sun awujo awujo agbaye se tori oro to wa nle yi oro agbaye ni ki soro orilede Nigeria nikan orilede Saudi Arabia na
ti awon eyan le ririn ajo ile mi mo latodun to koja lo si orile ide won eh awon ni won mo iye ti won ti padanu lori oro to wa nle yi ile gesi to si gbo fijan le pe pe orile ide Nigeria ma wo bi o awon na mo iye owo ti awon mo ile Nigeria ko wo orile ide won iyen na awon ni won ma mo iye ti won padanu ile Nigeria na ti wa ta alaya pe ki la ti en gbe ta n gbe ki la nkan le gan e duro nle yin awa na duro nle wa ile Nigeria na mo iye to ma padanu tori awon to wa lohun na ti won wa bi ti won lo owo won ti won ko wa ko ni se ko de bi mo olorun a sanu wa omo we sola ade osun ko wa to di wi pe a fe yeba ni abala yi ka le yonda ti yin ke ma lo e wa je ka wo o ti ri bo se lo ma ri keledumare ko wa yo ko le tubo ma ri daada fun wa bo se wa ri yi ani awon mo orile ide yi to je pe gbogbo ko wo won ti won mo se ki won lo sohun lo ra nkan ki won ko wa bi ki won wa ta ki won jere ni bi won ba tun lo ki won ra nkan bi ki won gbe dani lo sohun won ni oko wo kan pato ti won le da se nbi ju mo wole mu jade lo ki lo ra moran yin Olorun to da enu o da nkan ti amama enu mama je ero ayelujara o wa pelu ire ati ibi ni lara opolopo ire ti ero ayelujara mu wa ni pe karakata o sele lori ero ayelujara lai je pe a fi oju konju bibi ti iberu Olorun ba wa niwon ba igba ti ofin doko lorilede re ba se sele ti awon ti o tile kun morilede Nigeria ba yin wa ona abayo si odo ti won Olorun ta ba gbagbe aso pe oke Olorun ni kini ti bere lo de ti ma npo ju ta awon wona abayo si ti won ti awa na gege bi orilede ti won pe awa na nse awon sekun ni ona lera lati ri pe ngba ta ba ma jo sile kun fun ara wa anfani ma wa lori abu lori emi ara ni won ba owo ti a ba le se karakata lala ifoju konju na lori ero aye lujara a ma fi yen gbera titi di igba ti afefe alafia to ma fi fe laarin awon orilede ti o ti tile kun mora won tugbe to be ju be lo gbogbo nkan lo ni asiko ti e gbogbo igba ti a ba de bara wa ka gba fo Olorun ti Olorun ni ti nbe ka to ma be baba sisi na Olorun lo ma be osisipo ta bara wa pade ti se pe boyo Olorun mo pa tori ewe kun ni bo lori igi leyin olodumare Olorun to wa mo wa to mo wa ona abayo ko ni sa fun wa gege bi orilede gege bi eyan ni agbaye e se lopolopo omo we sola ade osun adupe dupe lowo yin eyin yin won wa nle bi o se je pe alejo wa keji won o ri ona debi sugbon enikan so to wa na won ti ba wa tu su disale popo lori ikuku oro ti ana sita adupe dupe lowo eyin ti e ba wa gbadun ina ki kukuku se pe ati nlo sugbon adupe lekan si lowo alejo wa omo wi sola ade osun nigbati aba pada wode lori ti ayeye ogoji odun ile ise television ipinle ogun nilu Abeokuta ni lekan si e se pupo.